Wo ìyàwó tó bá máa lọ kó máa lọ. Nǹkan t'Ọlọ́run dá fún mi lèmi ń lò. Ìyàwó tó bá máa lọ kó máa lọ. Wo ìyàwó dàbọ̀ ẹ máa lọ ti ẹja rí à. Má wà láàmì mi ṣe wà náà kò mi wà má wà láàmì rárá. Nǹkan mi ń lò. Kí ló fà lóhùn fò níwájú ìta? Ọba àwọ̀ ẹjọ́ kan mà fẹ́ wá mú lọ ẹ̀ mọ̀ ni. Kó wọn ṣe. Wo náà ti jẹ́ ìmọ̀tẹ́ tí fẹ́ra ọba èlé ṣe nǹkan kan wọ. Ní ìgbọ́ òwe fọ̀gbọ́ wọn kì. Ọba wo ọmọ okó ẹ kéré kí ọkọ. Tàǹtọ́rọ̀ oko kí ló kú òfò yìí? Ọba okó ẹ kéré ni. Ọmọ fọ̀jí wá jíjí tó pọ̀ òde mèdè tó lè dúró má mẹ́sì lọ. Jókòó arákùnrin. Kábíyèsí o. Kábíyèsí o. Ṣé lóòótọ́ ló kó ẹ kéré? Ọba bó ṣe sọ náà ṣe rí. Tàǹtọ́rọ̀ oko ló ní. Ọba wọn lọ́n fún mi mílò ẹ̀. Wọn lọ́n fún mi mílò ẹ̀. Mdẹ́ sọ kó rọ́jú. Ọdẹ sọ wọn lè rọ́jú kó máa lọ. So arábìnrin ò wá lè rọ́jú báyìí. Ọba lè tó lè rọ́jú má mẹ́sì lọ. Mẹ́tẹ̀ tó lè dúró. Ó dá màá ràn yín lọ́wọ́ kò sí problem. Gbà kíni náà ń pè ní large dick enlargement. Ọba mo ti gbọ́ iṣẹ́ kí ni mo ti gbọ́ èèyàn kan sọ fún mi pé kí n wá sọ́dọ̀ ọba pé máa rí. Iṣẹ́ burúkú lélẹ̀ but ìyàwó ìkìlọ̀ pàtàkì tó wá lo kíní fún ẹ má sọ pé òbèrò ẹ o. Ọ̀rẹ́ o. Ọba kò sí wàhálà kó tẹ̀ ṣiṣẹ́ ní kókó. Are you sure? Bẹ́ẹ̀ ni sir. Arákùnrin gbà ó ló fi bọ́ ẹ̀jẹ̀. O ṣé ọba. Lọ bá bọ́ ẹ̀jẹ̀ fún. Ọba o ṣé o. Àdúpẹ́ sà. Aróyìn rẹ. God bless you.